dollar US dollar o de ti wa di nkan ti lo bi $40 ogbon dollar a ri pe a je pe gbo to lo bi orere na bi orere a yato yen o ga ṣugbọn to je ki torilede wa wa yato ni pe awon orilede kan be ton ti pon mi ledu gbe ṣugbọn awa ni orilede wa awa o si yen awon ijoba to ko ba sile ti won ba wa n se eto akoso raje wa awon na gbogbo bla bla wa je ki o kan wa ku ju awon yoku lo ṣugbọn bo se kan wa yen be na lo ka awon yoku ta ba wa wa si ipinle wa ni ipinle Osun a ri wi pe eka kan ti a le pe ni unit kan o la je ni orilede wa Nigeria ko si nkan to le ba ọrọ aje to le ba Nigeria ti o ni ba wa awa tun wa ni nkan to tun yato nitori pe awon ipinle mi na wa to je pe won ni awon ọrọ aje bi ipinle Eko ipinle Ogun Rivers Kano awon ilese nla nla won wa nbe to le san owo ori ni ipinle wa nbi e ri pe tele won mo npe ni civil servant state ni pa won to awon ise ijoba ati ijoba kan na ni ale la ni o ise ijoba gan ni ijoba nje gan ni ijoba gan ati ijoba fun lo won o tun sa die pada ko si pe ile ise nla kan wa ti o boya ile ise le se aso ni o tabi ile ise le se eya roko ni tabi kankan ile ise nla nla to le mu o wole fun ijoba nitori jele ona ti joba n gba rowo owo to wa lati Abuja na ni ngba ti owo to de wa lati Abuja yoruba ni o ti danu ngba to ti lole to je ki oro aje ipinle Osun na ko ri bakan ṣugbọn gẹgẹ bi are wa se n se akitiyan lati le je ki oro aje wa bo sipo ti gomina wa ni osusun ti o wo ni ireti pe oro aje ipinle wa ati orilede Nigeria yoo bo sipo laipẹ to gba tẹni pe gomina wa ogbeni rọfa aregbesola awon osun won o si wo ki ọrọ aje ilẹ Nigeria ki o le ru gbogbo si papa julọ ọrọ aje ipinle Osun ki yoruba bo won ni pe toju ọlọrun ba to o yẹ ko ju eyan lo to a mọ pe nigba ti ogbeni rọfa aregbesola gba eku da sakoso ni ọdun 2010 pe gbogbo eyan damuso awon ise ijọba o si le gbagbe laye losun kejila won tori ti won gba ri won gba losun kejila odun 2010 ti won pe ni owo osun ketala pata pe owo osun ketala ti nkan si fe mo si apa kejan mo gbawo ni gomina da si ngba na ti won fi ri owo osun ketala san tori eni ba si daada kayin na ni ese inu mi dun yi pe e ti se afenuba si nkan to sele nigba ti gomina wa de láì béèrè kì í ṣe pé bóyá àwọn òṣìṣẹ́ ìjọba kóra wọn jọ pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí fún wa o ṣùgbọ́n nítorí ibi tó ti ń bọ̀ àti ìgbàgbọ́ rẹ̀ wípé ìgbé ayé rọrùn ó gbọ́dọ̀ wà fún tẹrútọmọ ní pàtàkì jùlọ fún àwọn òṣìṣẹ́ àrẹgbẹsọlá olórí ìjọba ní ìparí oṣù kọkànlá ọdún 2003 bí ó ṣe súnmọ́ tó ní ọdún yẹn nigbati won san owo osu kejila fawon osise tan won tun fi osu ketala le eri pe laarin osu kan nta le pe ni demonstration of goodwill ki wa si pe o kan se losu yen pe kan le fi welcome re tabi pe ko le fi fidi mule igba to di odun to tele o se odun to tun tele yen o tun se odun to tun tele o tun se igba ti oro aje wa da bakan to wo si mo o ní ọ̀rọ̀ owó oṣù fi di nǹkan tí ó jẹ́ pé àti ẹni tí ò sì fẹ́ ìjọba àti ìdílé àti ìtòkò ni wọ́n mọ ìgbà tá à ń sanwó ni mọ̀ pé wọ́n jẹ́ òṣìṣẹ́ lówó torí pé gọ́vnọ̀ gan máa ń sọ yí pé ń gbà yẹn pé tá a bá rí èèyàn kan tó bá ṣe àwa gan la tún máa ń sanction àwọn òṣìṣẹ́ nítorí pé ètò tá a ṣe lẹ́yìn gbà yẹn ni pé ọjọ́ kẹwàá oṣù fún àpèjúwe bá a ṣe wà nínú oṣù kejì nígbà yẹn báwọn wọ́n gbọ́dọ̀ ti mú ètò owó oṣù wọn wá ní ó pẹ́ ju ọjọ́ kẹwàá àwa náà ó tún fi bíi ọjọ́ márùn-ún sọ́jọ́ mẹ́fà á fi ṣètò lé lórí gómìnà gbọ́dọ̀ ti sáàyìn rẹ̀ ní ó pẹ́ ju ọjọ́ kejìdínlógún àwọn báǹkì nígbà yẹn àwọn náà tún lè dìlé á ti wá kakuléètì gbogbo ẹ̀ fún tí báǹkì náà bá tún dìlé fún ọjọ́ márùn-ún kí wọ́n lè ba àgbà owó oṣù yẹn ní ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n tàkútì á pẹ́ ju ọjọ́ kejìdínlógún kó má fi bọ́ sínú oṣù míì k
calculation yen ni a de ti se to le de bi pe ta ba fe nigba yen ba o ta ba fe san owo osu yen a ti need that to the allocation because at now kan ta pa mo ta le koko fi san owo yen ko to di pe allocation o di sugba eyan ro ti e olorun ro ti e na nigba ti gbogbo yi pada so ni iru asiko yi le mo fe ki awon eyan koran ti pe bawo ti e la se n ba bo ti le bawo la se n ba bo to fi de asiko yi to je pe gbogbo alamo yi pe ko sowo mo oro oro yen da du oro loko laya igba ti oniyawo nle o de lowo lowo on fun yawo e lowo on ra so fun e fowo be le n se gbogbo e igba to ya ko ba sowo mo yawo ba bo sita pe oko ohun o da oko ohun o da igba to wu wa sibe to nje ni to ba je pe legba to wu wa ko na fun e a mo pe oko to ni yo o se bakan ki se olori ire oko sugbon nigba to je pe igba to wu wa lore kore ira so fun fun olowo o nse gbogbo e igba ti o ba wa sowo mo e jojo joko e jojo mo e de mo gbadura yi pe asiko to de o kasiko to da o to ba nbe ibi te ba de o ni ogun mi kese lati bere bere kan ngba ti o sowo mo o ye ka jojo joko o ye ka jojo mo won fe bere bere kan ko to di pe ma kanle bere bere ti atori e wa ri eto igan to ni se pelu awon onimo segun yibo jo se tun ta ba awon ise so ra awon ise ijoba ipinle osun wa da bi eni to gba agba wewu bayi to fi fare ma lu pe ngba to ba gba waju esin tan si won ma gba le esin bayi tori be je kin so fun yin lasiko yi yato si ti o le je nkan tan pe ni propaganda ewon egbe osise ni orilede Nigeria won se agbeyewo gugu pele kaakiri orilede Nigeria won de fun ipinle osun ni nkan ta npe ni oyege ninu bi won se se to owo ta npe ni bailout won tun wa fun ani oyege lasiko ta n soro bayi ta n soro lowo lowo nsin osu keji lo fe pari owo osu kene la je ati san osu ati san odi december ko se se ko ati e ma ba bo level 1 e ma gbo level 1 ma ba se level 1 titi de level 7 owo won o de kobo kan are lo mi na to gba loan e tori pe ko fe sanwo to je nikan ko de si level 8 ko si level 10 yo yo ni a owo won ti jota ko de so pe o nlo n gba gba ti o wa level 1 to se ya tori pe ko bara won e mo gba level 8 o n bara won lati gba ta ti se adun leyin osu kan na ni just standing tori pe allocation ko kin de lasiko te ba gburo yin sin won ese se meeting allocation ton se release allocation ni jeta ni and so ko si owo ti o ti de nigbati eri pe mo so pe tele awa se ari menle ta fi lowo nle iyen o si mo nitori pe gbogbo yen lati san to ba de a le ri san so level 8 and above bawo lo won se din ni pe nigbati ari pe ko sowo mo ti gbogbo e doju leyin ta wa fan bill out ta san full payment di June awa pe awon osise awon olori osise na de wa lati Abuja won ni ka set up committee e ba committee osun la koko committee a set up ye o na recommend fun other state nsin na lati se a set up committee pe owo to ba de ati e fe mo mo accountant general ti o gbowo wa wa no committee ye a so pe ye bayi lagba losu yi awon minister of finance na atawon ton generate owo awon nbe iye owo ta ba wa ri losu yen wa wa ko le sori table wa ko iye owo ta ri lele ibe la wa ti ri pe ko si ba se le se lati sustain sin level 1 to 7 nitori pe owo won kere oja kan na la de jo na come about I just want to suffocate level 1 to 7 ko won ma full level 8 to level 17 50% and I wonder what in this boss say ta location se dense to ba ti lodun wo le bere le odun ti awai na ni o bere din bi do su kesa igba na call of strike to e won bi odun to lo ngba iwa na call of strike ni September ara awon arrangement ta se ni e ko to di pe won call of strike and lati gba head sin o na ni nkan ti joba ti a se ta de duo ti lowo lowo so ki se oro a de won de duo tori pe won ri iye ti o nwole to wo ti nwole ba ti n lo soke si be ni wo nkan won ye na mo se kini ni mo lo to ra won gangan na administer idi ni pe awon loro sise wa nbe en to si de chairman kini yogan to yogan oloro sise to je pe o se fokatani sẹmọ ta bá ń sọ àwọn tó ti ṣe olórí òṣìṣẹ tó ń ṣe fọkàn tán and that is pé ta bá táwọn èèyàn bá fẹ́ kìtìsá yọ ká tiẹ̀ wò pé kí tiẹ̀ ni nsc president ní àpapọ̀ kí ni tiẹ̀ ń sọ lórí ọ̀rọ̀ yìí kí ni nsc àti joint kíni state kí ni sọ lórí ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn tó máa ń sọ pé ẹni bá ṣe ìjẹnu owó ààbò kí ni ó pè ní mẹ́gìdá èèyàn ò lè sọrú àdéhùn tó ti wáyé láàrin olórí àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní àpapọ̀
olori egba o se ni ipinle osun ati joba to je pe awon eyan ni an so o pe mo se ti tawon mo leyin won gan gba mi tori a se egboro ke olori awon ose ni ipinle osun gan ose ba fefe ba pe eyin eyan ibi oro de duro ni ba won iroyin ba wa won dele won le mo ban ni e se e je ka fi asin se ri ni orilede wa ara wa ala kan ta ni to nda wa la ni pe boya tori ose tabi tori idi mi kari funfun ka mo pe ni dudu ki se wi pe ni igba ti eyan ba ri ototan so there's one thing coming mi o ni make reference mi o ni daruko eyan so bo ti sele ri ni state ni ni bata ni joba kan to den so to fun wa pe bayi ni bayi ni bayi awon kan den paro te ba lo wonu tan te ba wo awon tajo loro sise ngba yin ti won ro to nle ti won so won finish ni gomina gba na tan so pe o kan lo soke ni o gbogbo awon oro won yi ki se gba ti eyan ba ri oti totan ti wa n pe ni dudu nitori pe ka ye le ma yin rara o le ro ile ta ti to mo ni ri ni o awon olori osise wa won je olooto si awon osise nitori pe won ri wi pe nkan to n sele lele nigbati eyan ba gba ti an ijoba iye bayi lo gba ti an koso ijoba koso ri table ijoba iye bayi lo pa to koso ri table mo ro pe o ye ka awon ko na wo gan ijoba na bi eyan ni ona wo lo n gba rowo ijoba gba o le gba owo lati abuja ona kan ni IGR wo ti o pa labele ona kan niyan ti to ba gba loan tabi grant ona ti to ba n gba rowo na oju ba yen lo beyan kan ba de je gomina ko si magic kan to fe perform ori owo ti o ba de o na ni so owo ta n gba ta ba so pe o je main state lori economy osun allocation nigba ti gbogbo ada n fe ti gbo lotu losi wi pe allocation wa yi o ti lole ejo yo se wa deju fun yan ti yan loro se ni ta puti ejo me won leyin ni lati le understand it that simple economic policy o de ja ka pada so da won onimo segun yibo okay o wa la kole pe lati gba ti ogbon ro fare gbeso lati be ku dasa ku so joba ipinle osun lodun 2010 pe ori yan se lodi gan lo ba won osise ti won je onimo segun yibo won ti jo fi kun lukun gege bi iwadi ati oniru atutun to tin waye kakiri awon ile ise royin pe ijoba yo ma san owo ti o ma san fa won ni ma se goyin bo pe ijoba ma san ida adorun ninu ogorun fun won ko wa to ti pe nkan sa pa kan jamo lati odun to koja ti ijoba kan ge owo won si ida ogoji si ida adota lai se pe o ba won joko papo lati se adin ese mo fe koko fi asiko yi be àwọn onímọ̀ṣègùn wa ìpè kí wọ́n wo ti onílé kan wo tàlejò kí wọ́n bá ìjọba fọwọ́sowọ́pọ̀ kí wọ́n dẹ̀ padà sí ẹnu iṣẹ́ wọn pẹ̀lú mo ń bọ̀ torí yorùbá máa ń sọ wípé àlùbáríkà lójú ọ̀gá ní ń pínṣẹ́ ọlọ́ni ń pa àlùbáríkà lójú kí wọ́n padà síbi ìbéèrè yín àsìkò kan ń bẹ tí àwọn onímọ̀ṣègùn òyìnbó tó ń daṣẹ́lẹ̀ lórí àwọn ẹ̀tọ́ kan ìgbà tíjọba bá wọn fẹnukù tó ń ṣẹ tó yẹn ni wọn ò fi dasẹ́lẹ̀ mọ́ ìgbà iṣẹ́ eléyìí tí wọ́n dálẹ̀ tí wọ́n wọlé yìí ẹ lọ bèrè àwọn nsc ló kọ́ fún strike nǹkan tó ṣẹlẹ̀ ní pé nígbà tí nsc reach agreement táwọn wọlé tá làwọn wọlé tiwọn. ẹ ṣe ìjọba bá ẹgbẹ́ àwọn onímọ̀ṣègùn òyìnbó fọṣọpọ̀ àti pé ṣé ìlànà owó oṣù kan náà làwọn oníṣègùn òyìnbó ń gbà pẹ̀lú táwọn nsc. àkọ́kọ́ kí náà rẹ̀ kì í ṣe ìlànà kan náà ìlànà nítorí fìyàtọ̀ ni pé kò sí òṣìṣẹ́ náà tó wà lẹ́nu iṣẹ́ ìjọba tó lè gbọ́ owó tó àwọn oníṣègùn òyìnbó kò sí. bóyá torí ẹ̀kọ́ tí wọ́n kọ́ bẹ́ẹ̀ àti dààmú tí wọ́n ń dà àti nítọ̀ṣẹ̀ wọn kò sóhun tán kò sí lẹ́bù tó lè wà tó ń ṣègùn òyìnbó kan bá wà lẹ́bù 12 tí wọ́n bá wà lẹ́bù 10 àgbò ojú ẹ̀ lọ àtúrà àláwàsùn wọn kò sọ gbogbo àwọn tó bá dẹ̀ jẹ́ affiliate nsc nǹkan tí nsc bá sọ yẹ kó báyìí jọ ṣùgbọ́n ká wá mú yẹn kúrò nígbà tí nma wá jẹ́ káwọn yìí pé àwọn ò ní wà báyìí àbóyè òsàndò tẹ̀ níta ni àwọn ò ní wà bound by that something wọ́n ti pè wọ́n wọ́n ti bá wọn sọ̀rọ̀ wọ́n tún ní ká yàn nù wọn kó wà nù kọmi jẹ́rìí pé mo ní kọmitì kan wà wọ́n tún yàn nù ẹnìyẹn tún rí ẹ̀rí pé ǹjẹ́ ẹ̀yin náà rántí tí mo fi pè ní pé nǹkan mẹ́ta ni bàbá sọ lọ́jọ́ yẹn tó jẹ́ kí n pè ẹ́ àkọ́kọ́ náà ni pé wọ́n ní gómìnà gbéra rẹ̀ sókè pé kò fira rẹ̀ kò
I am a little bit of a doctor. So lẹyin ba yen o to ri ba kan na so iyen ni njo yen ba ni mo fe try lati je ki baba kin correct e keji won ni e ri pe n ta won gan so won la won na ti ri pe jọba oluwo lo nisin nitori poro eyin o need ati je scientist carpenter ti lo nti ti understand economy Nigeria nsin won ni sugbon awon fe ki jọba towo bo we adehun wi pe gbogbo areas ta won o ba gba nsin awon o gba pada ibi ti yato ti wa laarin ijoba atawon dokita ni ikede lo fa akoko mo ro pe tawon yan ba wo volume o ti nje salary ki sowo kekere te ba fe soro arias e o le de ka fi pe o ma jwe lo fun ka ni o je 1 billion naira losu kan 1 billion naira losu kan to ba di osu meji lo ma di 12 billion naira ka wa ni 2 years lo raje to improve o wa je 24 billion naira nigba to raje ba improve yen e wa pada si full payment e ma san full lo te ba to wa fe san arias meanwhile gbogbo mo se pe ki se pe joba apapo na wi to duwo o oja te ta ni ira ti ta ni katakara ni owo ti a ta pa losu ni a pin owo alokeja ta pin losu yin sin o tun de city owo jana o tun de city december ba yen ko de si pe boya won san pada na ta ba wa se ade yen n to yan ba nti mo gbo ti baba so ni pe ta ba sa ade yen sin yen ijoba nlo ijoba nbo ko da ba regbe so la ku nbe pelomi ba de yo san ejo nitori olohun awon yan gbo wa nle ijoba to ba de yen tabi aregbeso laga economy te wa improve nibo ni o ti ri volume of that money nta e mo gbo o nitori pe te ba fe ba yan sadeun a ma so police le mo nkuro nko aregbeso lo kin si adeun to baba nse a ri pe o wa practicable nkan ti o ba wa practicable ka wa tan wa nsin ka ni atan wa ko wa digba na ko ma se mo e keji ni pe awon osise yoku na nko e mo gbo o so what is good for the geese is good for the ganders e ti joba nso ni pe ti won ri nsin to allocation ba ti le improve pere lati be lo lati to ba ti improve yen e ma ma gba salary yin lo be se ngba sugbon issue arias ko le sele nitori pe ko si bi ti joba ti fe si kini o to ti fe riro owo yen in ti awon si duro le lori mo oro yen ni governor ba won so to please won ti go house of assembly go pa won yen lotun lo si lati dasi e ba de be ba de te ba de fokan ba lo ri pe won duro lori e yi pe ta ma ti oni kankan ti e ko fa won kankan ko le bayi gbogbo se wa koru ele ibi ti yato wa pere ni ki se gbogbo yoro yi oye won keyan to le se mesin one of ni le we kokan e ba je best brain lo se mesin intellectuals ni gbogbo won ori won pe dara ki se pe won mo ntan se won mo won de o de ye won pe oro aje o me ense sugba issue to sele ni pe won fe ko je pe okay e ja fenu ku ki joba ko sile ni pe nigbati economy wa se o awon mo gba arias iyen ni jobo ti ijobo o le fowo si ta wa nfi asiko yi ro won pe kan jo ese mo je e mo ja ti ro won bayi e je ka e ja da won beere tin ta water se ni kun awon na yoruba bo won ni ore njore ora njora enikan ki dupe mu topo awon onimo segun yibo ni pinle osun ti so tele bi pe awon o fi gba kan ri gba ida 80 ninu owo osun pe ngba ti nkan da pe gba ti ijoba won leyin ijoba e gba owo kan latodo ijoba agbaye egba kan latojoba apapo ecological fund emi ni UB pe gbogbo elegba pe ka se ni pe fi gba kan pe awon ri pe ida adoro na san fun tele a fun ni da 80 ngba ti nkan sapa kan jama e po sese ki won se gbo e je ko to correct gbo ara nton so nje e ba mo se ranti won ni bawo la won se fe gbagbo pe ijoba olowo lowo nigba ti awon si ri pe ijoba si e kokko down ma da mu pada bo nbe nigba ti ijoba si si awon si akase mo wa pe nje ma so fun yi pe awon owo kan bi gbogbo na so pe aregbe opo owo kan so kini kan awon owo kan be ti pe ibi ti e ti gba ti ijoba gba loan loan ye de ni awon te ba gba loan te ba gba ntan pe ni bond as a loan won a ma monitor e ni to ba ni phone yi lo fe fi ra won a monitor e ni pe phone yen o won lo ma fi ra eri pa bank na mo n se te ba lo gba owo laye gba kan te ba le fe fi se business won ni gbe laye lati fi owo yen se nkan mi purpose to lo fe lo fun yen o ni ajebe won ni release e fe tori ma se release e na fi officer kan ti e leyin se abe ri bi to ti fe ra oja e
won de ma wa wo shop e lore kore ise te officer yen to mo ri pe business en lo dada now iyen lo awon shark ti tan ri yen kon ba ri kon ko school nkan awon bond to ye pe won gba to de je wi pe purpose tan fi gba won ko sile kan publish e ninu we royin pe nwo ta fe gba yo tori won bi ele pe ko to fe gba e ki lo fe fi se wa wa so awon nkan to fe fi se so o le ku o lori e so awon won eyan so owo tan ba ye pe won le fi san salary gba te won fe so nsin se ri emi le ecological fund ebi ni kan yo se ri nigba ti nkan ba duro da lemo yawo kan soto ti nkan ba da e pe owo le oto owo le oto se to ba ti doju bo se daru gbogbo won ko ko ni ah e da do se re do se ki so sun ni kan economy nigeria gbogbo economy ti do sun la ri bayi e ma gbo e sun la wa wa ni e gete ibi ti kaluku wa na lo nso ofun awa wa losun awon to wa ni kogi won wa n kogi ana nfesi mi oda e je ka so lori awon akan sise nigbati lara won to pe wole ti won pe wole ni jejo won soro wi pe eh ebi n pa weda o lo se n polowo ba weda ba wenu bo ni o se wede ta ba soro nipa pe ijoba yawo o se titi ijoba yawo oko ilewe awon kan se wa so pe gbogbo nkan tan si bi eni pe yan kan un fowo obiti biti owo kan keegi te ma pade si awon ade si lo ti ku tan e se eni to so be e mo gbo awon ton so be se mo pe boye economy se ye wa o ya to sira wa ti e ba wo nkan ton pele economy o fo mara won ni ni ilu ti o ba ti si ona to da ona eyin o ni fe da sele e se ma pa won ona ni kene kan ah ona baba ona ni e mo gbo e ni fe da sele nibe tori pe e mo pe te ba fe ko oja jade lati ibe lo sipo mi wahala ni oje eni ti o wa da se sile to fe gbo osu re fule mo gbo o sugbon tona o da o de nlo moto owo ti o ma na si moto re be na ni o se po si ti won ba si ona to ba da iwo to ba nlo oko absorber ti wa ma change owo ti wa ma na fun mechanic a reduce awon to fe kore oko lo si oko owo ti wa fi ko a reduce gbogbo e lo je mara won so gege ba se wa nsin ni won baba se so yin je le tori pe oke owo te n ba nsin okere ka wa ti tori pe njo to yen ba to po si o ojo na le to lo la se ile ninu pakala yoruba lopo yen o ni la hun yori e gbodo se debi pe awon eyan mo ni rowo jeun rara e gbe debi pe oke nigba ta je n to tu si wa kekere e je ka kekere na ti nkan mo awon yan se run jeje bayi ni ogun si je to lo e ri pa so kan sin level 1 to 7 one gentleman I'm a boy one gentleman call one boy one fool level 8 and above one second you one bar 50% every week pay ejanso pay the money to the awon ara ile omo bere bere nisin en yo ba bo won ni ogun dada kan ko da tan o lo n da meji awon oro kan ja rere nle enu jo meta yi pe kini kan o pe ijoba apinle osun ti dogbon gbase lowo awon onimo asegun oyinbo nu pe won ni ijoba apinle osun ti joba na si kede re pe awon gba awon akosemose kan lati ise eto abo nipinle osun latawon ilewe ekose segun to je ti aladani awon ile eko giga aladani ti won wa mo ise ti asun ka ta ka ma gbofe e se nigba te pa chinti e mo gbo e se se ri norilede wa nigeria yi o wa nu awon orilede to kere ni ninu awon ta le pe ni ibi to je pe awon opolopo gba osise ni o ma dictate fe ni to gba sise nitori pe eleyi ta nsoro bayi aje ko gba ni nigba te ba soro debi kan te so toro yin o ba yira yin se mo yi pe e ma apply awon rule kan okay ti eyan ba ste strike osu belu gan lo fi te so yi pe o le wa lori strike ti yo si wa lori strike yen titi e ri pe nigeria lawon orilede mi to ba strike opportunity cost ni won na fe sacrifice period to fi strike yẹn láwọn orílẹ̀-èdè mí ni kìí bi nàìjíríà ò ní gbowó ẹ̀ ṣùgbọ́n ní orílẹ̀-èdè wa pleasure ló mọ ń jẹ́ òun ló fa lọ́pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ pé àwọn èèyàn sá wàá takú kalẹ̀ ní tá à ń sọ̀rọ̀ bá ní ìsìnyí pé ó ti lé lóṣù mẹ́fà bó wà tó strike yẹn sì ìjọba sì ń sanwó wà tó séjì kan ìjọba stop yẹn òkè nígbà tá a wá sọ̀rọ̀ tọ̀rọ̀ wọ̀ wá yíra wa òkè kan wo kí ṣe gbogbo wọn bá ṣe strike àwọn olórí kan jó lórí nìkú àwọn kan wà nínú àwọn tó strike ilé pé wọn fẹ padà sẹnu iṣẹ ṣùgbọn threat and intimidation ẹ mọ gbọ threat and intimidation náà owó tí ó yẹ kán gbà ó wà nílẹ bíkọ sẹẹrì pé sálárì wọn ń ṣe pọ ni
tun o tan la ye ka so salary fence tun ba ti se ko seni tan na wa nbe egete to lun wa ti approve e ko won ti calculate e ko so won ka ma feasible pe won to ni ati me pe adera na ni oro ni eja ki so wa je gun ko te ba na ba le de ba fe so pada mu le ti fe ri pada so nkan tan so ro ba ni pe a si nfasi ko iro won but ta ba ni won fe foju ofin wo strictly won nkan tan lo je ba strike to ba ti lo gbe so bi mefa ofin gba gbogbo o gba gbogbo o gba gbogbo ofin lo so be o gba gbogbo pe seyin o se mo ni o da ba ten so fin nisin awon kan to so pe o tun wa la kole pe pelu bi e se san ilaje owo osu famu ose lati bi gbogba to ti posu mefa gbogbo e ti roko ko ko na nu pe ki won mo reti pe lati kan bo mo iro e gbon ti mo so oro oro yi to ba ye wa dada ko soro osu mefa ni bi le owo yen bo se nde e mo gbo bo se nde ti owo ba ti improve e mo gbe me ale e ti mo nbere ni osu mefa mefa lati no osu keje odun to lon se awon ose won o ki won ma reti e ki ba o ko ti bere ni o ye mi o mo keke so e ma pe ijoba san ilaje owo osu fa won ipele osise lati ipele kejo soke egbo ni lati yoku o wale ila to e pe ba e ma fo ti awon ni ma se goyin bo nbere nu pe mo pa mo lapere ti mo wa so gan te ba fo ka ba lo mo ni ko bere ila ko sin ti je pe ila e tun jo le mo sa laye re ko po ko sin tin je pe laji yo ku o wa yi so ri njo ti o ba ti improve bayi won ma gba full sugbon so ri to ba ti koja lo ni pe ti to sugbon ke agbodo so to fun awa nitori pe iwo na calculate ka wo pe iluluwo ile ji ta ma so ro salary pe a ro pe 1000 a so ro oda e jo le na mo to ra ma ra le o ma pe nisin e jo le na mo eh pe ki won jo pe oko to ti si o ni awon ise tun sewo sinu tan ba reti pe owo laji laji ti won ti gba seyin pe laji kan bo pe ko si laji kankan bi kan mo ore popo la pa alimi lo so ba eyin o ba un no dan so ko ko ni suru elekeji o wa bere bi pe owo ori te ngba lori awon ise lo susu e si mo yo laji laji ni owo ori bo je pe laji owo le nse fa awon ise awon ara ilu ni bere seri ko ti eyan ba mo lo godo so bi won se se to owo ori ada ko je sare pe number ata okay eya ra le anfani wa fin lati da si ori eto yi nipa pepe ero bani soro yi 0703175-9177 0703175-9177 bakana ni ele kan si wa lori ero ayelujara ta mo si whatsapp lori 0703175-9173 ore bo kola pali yeah ki n so fin ele ti mo fe so ko ti ada owó tí wọn fi ń sanwó oṣù lórí pé tá a bá wò ó kọjá 1000 kọjá 2000 tẹ́lẹ̀ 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 nígbà tá a san full salary state máa san 3.6 billion naira 2.8 billion ní local government máa san local staff and private school teachers ẹ kọ́kọ́ ro méjèèjì papọ̀ náà ká wá ní àríàs ká wá ní wọn láwọn fẹ́ gba àríàs èèyàn ká ní sìn ó ti wá ká wá ló jẹ́ bíi 2 billion naira mo fi sàpè ojú ẹlẹ́ẹ̀kan tẹ́ bá wá calculate ẹ̀ ká wá lọ́dún kan ní tàbọ́dún méjì tẹ́ bá wá kò pọ̀ tí wọ́n lọ bíi 30 something billion naira ẹjọ́ ti ba ipe ti jọba kan ma sọ rẹ fẹ kan ma sọ yẹ kan sọ pe a iro lo npa yi o nibo nbo ba di igba yen ni e ke bere pe nibo lo ti fe ri ko ti ba fe ba mi sura de ma ni yes wa gbe ponu aso be to ba di time yen ko ba di time yen na salary is a recurrent expenditure o yin ma ma so wo osu lo soro mi ye yin bayi so e ma je ka wule ma paro fun ra wa issue to nsele nsin ni pe economy wa se ri ni nsin ka tete bi olohun ko improve to ba wa improve tan ta ba wa ri eyan kan to fe dawo bo pe owo itijo e so igba ti joba wa di pe dandan gba o ko sagbara mo lati so di owo e ti deti to ba yo odidi owo ori lori awon mo ti tayin lo mo ni e da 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 ki ni ti dandan okay e je wa so ni nkan to je mo oro wo ori bi mo so mi o le da re mo n fe ni refat lowo ki won ri because awon to wa n charge owo ori te ba bi en lere won ri bi but awon eyan kan mo mu speculation wa kan mu group lori oro won re mo so awon eyan da believe tẹ bá fẹ sọrọ ẹ sọrọ pẹlú fact àti data ẹni tó bá fẹ sọ pé owó orí tó ń charge òun ó wà excessive ó ní ẹfí rẹ láti inquire pé àbáwo lẹ ṣe yọ iye báyìí lórí owó oṣù ẹ já ọdà já wo ojú òpó yìí rẹ ya kílíà. Hello. Hello. Hello ẹ káàárọ̀ o. Orúkọ mi ni Ibrahim Yusuf. Láti ìlú Ọ̀ṣun. Ibrahim Yusuf láti ìlú Ọ̀ṣun. Bẹ́ẹ̀ni. Ojú kò rọrẹ. Nǹkan tí nǹkan kan rí sọ sí ni pé sẹ́rí ìjọba àti aráàlú kan ọ̀fẹ́ bẹ̀rẹ̀ kankan bẹ̀ tí kò jẹ́ pé kí odò wa ní ẹnì kankan ká bí ọlọ́run
tori ta ba foju o ijoba leyan kan ko ni sa afani okan fun yan ju olorun ba lo so o de kaya ko yin wa ri pe o de iru akan ti kan ba dun lo olorun yan ko ya yin pe ayukan ma to so pe order side ba waye ṣugbọn ka ni be lo ni ijoba ti yan ju ni won pa ti e ṣugbọn ati doctor ati driver ati okan a le bu en kokon ju ju wa ka bi olorun lo Àwọn dókítà kan tí wọ́n fẹ́ kó lọ láti ibì kan síbì kan. A ní ohun tó wá ṣẹlẹ̀ rí. Ẹ̀lọ́ ẹ̀kárọ̀. Ẹ̀kárọ̀. Ẹ̀jọ̀ ẹgbọ́nsọ kékeré lórúkọ yín sà. Abdulwahid Oladosu lórúkọ. Abdulwahid Oladosu láti ìlú wo? Láti ìṣọ́. Ẹ̀kú àti ìpín látàárọ̀. Ẹ̀kí ọmọ akọ̀mẹ́ṣọ́nà. Gbogbo àwọlé àwọn kankan ẹ owó náà fi ń ṣe àti bí tí olóòtú yọlọ ẹkan pé ẹ dáná ẹ ń dá tètè. Àwọn ará àdúgbò náà sọ. Náà. Mo ń gbọ́ yín, à ń gbọ́ yín sà. Ojú owó tó fi ṣe ọkàn yẹn, a ṣe ọkàn náà àwọn app salary tá à ń pariwo bá aṣọ tí ìgboro ń pariwo yẹn. Tábàdé bí wọn ní kò ṣòwò wọn ní kò ṣòwò ibi kan náà ṣàdín owó tán fi ń ṣe títì yẹn kẹfà tó mọlẹ sílẹ abẹwò yẹn ti wà bí kan tán kó bá wọn pé owó eléyìí o títí làwọn fẹẹ fi ṣe. Ẹ jẹ́ kí n kara tàmọ́lẹ̀ sí inú mi dùn fún béèrè tẹ béèrè ọlọ́run á túbọ̀ lékún ọpọlọ yín ṣe é rí láì ní parọ́ fẹ́yìn kankan ìjọba gba àwọn bọ́ǹdì kan tó dẹ̀ jẹ́ pé bọ́ǹdì yẹn wọ́n sọ pé àwọn eléyìí wọn á fi sọ̀rọ̀ àwọn eléyìí wọn á fi kọ́ skul ṣe wá rí àwọn tán rìlíìsì bọ́ǹdì yẹn fún ìjọba wọn à ní gbà wọn àìgbà wọn mọ́nítọ̀ ẹ̀ ní tẹ́lẹ̀ fẹ́ fi ṣe yẹn lẹ gbọ́dọ̀ fi ṣe àdẹ̀tí ẹ̀sìn gbogbo kí ni ló dẹ̀ clear ó wà nù pépà wà nù gbogbo àtàfi máa ṣe kíní yẹn wọn à nígbà kẹ́ ẹ̀ dàìfàjẹ́ síbi kankan apart from pé criminal dàìfàjẹ́ tí yàn bá ṣerú ẹ̀wọ̀n náà lọ ṣùgbọ́n ìyẹn gan tiẹ̀ àwọn kan àwọn ẹ̀dùn àìwá sanwó fáwọn òṣìṣẹ́ wà criminal ẹ̀mọ̀ gbọ́ àwọn ẹ̀yẹn gan tí yẹn nígbà ẹ̀mọ̀ gbọ́ ṣe rí ọ̀tọ̀ ní pé tó bá ṣe pé wọ́n tiẹ̀ máa gbà tẹ́ bá jọ ni pé wọ́n à nígbà owó tẹ ti gbà yìí pé ẹ fẹ́ fi ṣe nǹkan báyìí nǹkan ẹlẹ gbọ́dọ̀ fi ṣe ẹ wàá gbọdọ̀ lùsọ̀ lọ́nà méjì kẹ ẹ má fi ṣe kẹ ẹ tún má ṣe pé kíní ṣò ń ló fa gbogbo eléyìí tá à ń sọ̀rọ̀ yìí. Ẹ̀lọ́. Ẹ̀ka rọ̀ o. Orúkọ mi ni Sálímàn Ọ̀páfẹ́mi láti ìlú Ògùn. Sálímàn Ọ̀páfẹ́mi. Láti ìlú Ògùn. Ọ̀yà. Ọ̀rọ̀ ti tèmi ò pọ̀ mo kí ẹni tó ń sọ̀rọ̀ mo sì kí olóòtú náà. So ẹnì kan ti sọ̀rọ̀ lẹ́yìnkan wọ́n ní ká kún fàdùà. Nígbà tí kọmíṣánná wa ti ń sọ̀rọ̀ wọ́n sọ wípé àwọn tán owó táwọn fi ń ṣe títì yìí. Kí ló dé tí wọn ò fi bá wa ṣe ọ̀nà owó tí bí wọ́n ṣe mọ́nítọ̀ owó tán fi ń ṣe títì bí wọ́n bá ṣe ọ̀nà tí wọ́n fi bá mọ́nítọ̀ àwọn owó òṣìṣẹ́ rẹ̀ náà á ṣàlàyé òpè. Ẹ jọ ẹ ṣé púpọ̀. Ẹ ṣeun ṣé lóòótọ́ nìjọba ti wá kí àwọn dókítà pé ó dìgbà kan náà. Ẹ jẹ́ ká sọ sẹ́mọ̀ wípé àwọn tó ń sọ̀rọ̀ inú mi dùn pé ẹni tó ti ẹ̀kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn jáde gan dókítà ni. Mo fẹ́ fi nǹkan kọ́dá lójú sí nǹkan tó ń pè ní unionism àwọn náà ṣe rí ní sùn. Tí àwọn olórí yín bá sọ nǹkan kan tó ṣe pé ńgbà míì gbogbo ilẹ̀ faramọ́ ṣùgbọ́n ẹyin kan ò ní lè bọ́ síta láti má dojú tì wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà tó wà náà lọ̀rọ̀ iye tán lè fẹ́ para yìí sẹ́nu ṣe. Ṣùgbọ́n nítorí wípé àwọn olórí wọn ti sọ pé báyìí lórí wọn à lè ṣe. Ṣé ẹni tó sọ̀rọ̀ ẹ̀rọ rẹ̀ pé bóyá èmi kan kàn ní kíní dókítà ni. Nǹkan tó ń mú jáde ni pé òun kàn ó kàn mú un tá a lè pè ní civil service regulation jáde pé wẹ́ẹ̀ téèyàn bá ṣíráìkì tó bá ti pé oṣù mẹ́fà o ìtumọ̀ rẹ̀ léléyìí o kò mí wípé ìjọba sáàkì wọn. Ẹ̀lọ́ ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Kí lorúkọ yín bọ́lẹ̀ tí ń pè wá? Tolú ọmọ ni láti Iléṣà. Túnde ọmọ le. Tolú ọmọ le. Tolú ọmọ le láti Iléṣà. Ìgbà tí kọmíṣánná ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n ní fún economic purposes àwọn ọ̀nà mo sì mo rí reason sí yẹn. Ṣùgbọ́n kí ni àǹfààní àwọn sùkúù ńláńlá tá à ń kọ́ 700 million naira school? Kí ni economic advantages àwọn yẹn?
Ah, e se baba. Okay. Se se mo le dai loan ko to ri pe kuro lori oko. Ko ti tan. Okay. Awon school tan ti ka awon mo kuro to sofo ki la fe fi awon yen pada wa se. E se. O je bere mi. E je ro ada yin loan. Se ri oro education orilede wa Nigeria. Ah, o je nkan ti o gba irori to jinle. Ara nu irori to jinle. O ni awon ile iwe ta nko. A ri wi pe nigba ta de joba bi ile iwe si wa nigba yen baun ijoba o ni agbara lati le provide gbogbo teacher si gbogbo ile iwe lati le provide laboratory lati le provide bus gbogbo ile iwe awa ni kan si awon leyin ba ta se summit tan e je nfo sogbo se case study a ri pe nigba ninu data ta collect nigba ta dispose e ni school a ri pe awon mo to wa ni SS 1 to 3 ni Osogbo patapata o je 15,000 ni gbogbo schools awa ri pe okay ta ba awa bo si issue pe ka ko mega school that is I fair pull resources together a ri pe gbogbo Osogbo yi I need the 5 mega schools ta ba ko 5 mega schools to le gba omo 33,000 a ti absorb gbogbo omo high schools ni Osogbo won dem awon schools ta wan wi iru re le nri yen to wa lejigbo o ma ni gbogbo laboratories to ye ko ni o ma ni gbogbo teacher to ye ko ni o ma ni gbogbo nkan patapata a de ma run e bi private schools. So eh gbogbo nkan ta n se won yi long term effect lo ni. Hello kilo ruko yin. Hello ruko mi ni Kole lati Ikejile. Kole lati Ikejile. Hello a n gbo yin sir. Now igba ti won ni won se idunadura pelu awon osise awon NLC nje ijoba pe awon dokita sibe because e do let me be the pe oro owo ba so you awon ti an be fe pa owo osu awon ti an fe pa owo osu gbogbo won ta ba ti fe so to ba ti jo mo owo osu e a ni so pa won group kan kere aba won group kan po gbogbo won le jo pe papo ti won jo so boya imara ta won kan go fun yin jo je ki o ri ojutu ju pe kini because bi iyan je ni gbogbo awon eyan to ko sise ijoba lawon awon kan gba owo osu won okun awon kan gba owo osu won kope ta ba wo ipele alakoko si keje elowo osu won pe ipele kejo si 17 elowo osu won ilaje ta ba wo ba won ka ri pe en to ba wa nibi tojo ga to wa nibi ipele kewa ati omo je re to wa ni ipele keje ti owo re sowo omo je ti juti oga lo bayi eyin o ba kan gba yin ni mo to ba se ni kan tete tun kini ijoko yen joko gan chicken lawon kan mo ka si e ma lo se gbogbo nkan kan gbogbo nkan kan mo bi ka mo je pe boya an joko lori time bomb ibere ti mi ni yen e so e fa pa to joko se tete wa mo yanju re oro mi o ju be lo e tun dele mo e je ki da won lohun ko to di pe a lo ibere yin ona meji lo pin si ona alakoko oni pe nje won pe won akoko NSE lo represent gbogbo won sugbon leyin gba tan complain pe won pe awon won pe won won de ni kan yin asoju so won wa nbe so won pe won lati dan yin en keji ni pe nje ko ni mu iyan je lowo fun awon kan e ri pe ko si be se le se eto kan to le perfect sugbon bo si bi agbara awon committee yen se me ri pe ki se nikan ta ba so pe awon ojogbon na lo wa nbe gbogbo n te so ile awon na wo agbara won se mo lati le din ta le pe ni iyan je ku won se tori ki se pe nikan lo ka dede joko o koja n ki se eyan meji ki se meta ki se merin nkan te eyan bi 25 ba joko le ton ba se moro yi go ya ka mo yi pe won ro la ri ojo tin lo e kokko gba ibere si owa alafia na te fi dan po won ni awon to dipo oselu mu pe gomina igba keji won pe se half na ni owo won lososu gomina check in bank e kokko gbona se wa re je do yoku mo tori ojo ti do ke le dan papo enikan fi kini sowo lori takun ayelujara o ni atopin to dukoro ki olorun gba adura ipinle osun ki itoro aje agbaye gberu si ni adura nikan ni a fi ma ran ijoba ogbeni aregbe lowo tori pe won piyanju gan ni adie nla gun ye ni o je eto sijoba ti ko common ni ijoba won se gbogbo ipinle osun won ni pe gbogbo ipinle osun ni gbagbe won laye fun awon legacy won sugbon bo ti le wo ki ori sese ni ki awon
awon ise bere eto won ni e ma gbo won ni e ba wa bere lowo alejo yin pe kini idi ti joba won se ko lati towo pe we adehun pelu awon dokita lati san ilajo wo osu won to ku fun won bi oro aje pelu osun ba ti gbero si e ti dayun abi ohun ti won fe ma san lo titi fa awon ise niyan ekeji bawo ni joba se ma soro ti ko ni muse won towo bo e we adehun pelu labor wi pe awon san yoku leave bonus 2013 àti 2014 in November odun to lo sugbon titi da asiko yi won o soro nipa re won tin so fun araye wi pe awon ti san wo osu se ti December e ba wa bere lowo alejo yin wi pe ilajo wo July si December 2015 se won yo je sisan abi ko ni je sisan won ni bere keta igba wo ni won yo ma de won se lori asan poli bonus 2013 2014 ati 2015 won wa ni pe e kanu pe kini idi ti won sin san half salary fun owo cooperative ti won yo pe ibo ni esanwo pension di e se ibere nbe se koko o so ro down ba ma gbianju e opopolopo nun to wa nun nkan to bere ton ba je pe won ba wa fi okan ba eto yi lo lati bere ah won ti ri down nu e so awi tun wi ko ye ka ma se sugbon nkan to sele lori ti awon dokita oni yi pe nkan ti ani kijoba towo bo yi awon gan loka ara won won ma bi pe aya fi joba ti o ba paro fun won ni o so yi pe gbogbo arias salary ton ba ti jele o abi ti mireku kan ba sele tabi owo kan ba ka dedede gbogbo arias salary ton ba ti jele o eh ton ba di baba yi o ohun o san fun awon alajesekun kokko no seri ti gbogbo ndan ko nton ni en soro ba deductions awon to je accountant atawon to jo wa no le dan nitori pe data ti mi o ni lonsin mi o le mo mo lori ki wa ma so of lai ri data sugbon mo mo yi pe gbogbo deduction won yi gbogbo gba ni joba nse le lori lati le san won de san lo na nitori pe deduction yen na ti po le tele gbogbo gba bi joba se nrowo na mo so pe committee kan lo wa to je yi pe won da minister kini gbogbo awon asoju awon to de ye ko wa nbe lo wa nbe so mo ro pe o se je niyan se won ni imoran yin bayi o imoran mi re o ba pa juro nipa awon ni mo se koyinbo mo awon osise fẹ dupẹ lọwọ àwọn aláṣẹ iléeṣẹ ìgbóhùnsáfẹfẹ yìí rave 91.7 rave 91.7 iléeṣẹ yìí ò ní jóná o nítorí pé tá bá ní èèyàn ń ṣiṣẹ fáwàlù iṣẹ lè lè jẹjì olówó lẹ fi gbébì kalẹ ẹdẹ ń ṣiṣẹ iṣẹ takuntakun ọlọrun ọba ó jẹ kí ẹyin náà kẹ rí ẹsùn dáadáa lórí ẹ à ń fi àsìkò yìí rọ àwọn dókítà wa àwọn tí wọn jẹ agbẹnusọ fún wọn ní pàtàkì jùlọ wípé kí wọn ó ro títí tàwọn aráàlú o le se mi o le se wo awon te mo npiti ju embassy ki funra re o le lo private hospital sugbon ni ta ba gbe ni emergency ti o ti e mo se mo elobi nbe ni to accident bo se wu ko lowo to o le wa conscious o le je po wa conscious kan ka gbe lo hospital ta ma do hospital jo ba ngba yen ti o si eni ti o attend si eni to gbe e lo le mo lowo lo lati le file ni private hospital o de le se le sara le mi o le se le sara le o le sara sara le dokita kan dokita le wa losun ko se le si ara le leko so ti mo fe mu jade me ni pe ka ro gbogbo ru awon eyan won yen ki a ba ijoba ni understanding e tun je le mo oro kini number dani mo ti ijoba ipin lo sun ni ka won se mo ko wa si so pon dipiti ta won eyan bere e se bv e mo gbo ki so to je pa won le fo pa mo ni pe dede ni len to ba fi ru e le ro nigeria lati mo mi se tapiti nkan yen ijoba se nitori awon ton se money laundering amo fi le nitori awon ton se money laundering nítorí pé tó o bá ó pàṣẹ ẹ mọ gbọ ẹ mọ gbọ nítorí àwọn tó ń ṣe money laundering ṣé wàá rí nsìn ẹ bá wá ní àkáǹtì bíi márùn mẹfà à ń sọ pé àwọn èèyàn ń ṣe gbóòsù ọgá federal government bèrè ẹ ní àwọn òṣìṣẹ ìjọba federal kò ná fi detect àwọn gbóòsù ọgá nínú àwọn state àfọsọ rivers ṣe kò ní effect negative ìfẹ lórí òṣìṣẹ kì í ṣe pẹ́ẹ́dì kọ́ wàá lọ yóò hàn lò kò sẹ́ni tó lè lò kò sẹ́ni tó lè lò kí ni ẹ̀ fún ìgbà tí ó ti sì bífẹ̀ ẹ̀nìkan kò sẹ́ni tó lè lò fraud kan ní bank láì sí pé olóṣìṣẹ́ olówó ṣiṣẹ́ báńkì náà so kò sí pé wọ́n fẹ́ fi ṣe fraud wọ́n fẹ́ fi tó kó tilẹ̀ help ni títìn ló jẹ́ kẹ́yìn ó mọ ṣiṣẹ́ ń bì kẹ́nìkan mọ gbowó oṣù yẹn mẹ́ta títìn ló jẹ́ fẹ́yìn yókù gan wọ́n fẹ́ fi detect yìí pé ǹjẹ́ gbogbo àwọn tá a ti ẹ̀ ń sanwó fún yìí ǹjẹ́ àwọn ló deserve láti gba owó kì í ṣe wípé wọ́n fẹ́ fi ṣe any negative thing káwọn jẹ ká misinterpret ẹ nǹkan tó wúlò fáwọn òṣìṣẹ gan ni kò dẹ sí effect kankan negative effect kankan lórí òṣìṣẹ tàbí lórí àkáǹtì wọn bẹ. tó àsìkò ní òtó àìrọjọ mùsùlùkùn náà ni ó jẹbi gbogbo ẹyin tẹ ń gbọ wa nílé àti káàkiri orílẹèdè àgbáyé ni ẹ ti gbọ ohun ti honorable Kolapo Alimi
ti won je commissioner for ijoba abile ato ijije nigba kan ni ipinle osun ti won so e si gboro ti awon onimo segun oyinbo na so ni jejo atun ti awon ara ilu wi e je ka mu ogbon lo nibe e sin pupo re bo kolapo alimi e se atun adupe pe apin e si wa nje luruko olotu o gbe lo ye kin ki atoku na o bere bere to lagbara o bere jejo o tun wa bere awele to lagbara leni ogbon ori ni atun won le kun ni o amin aji dara o ma je olodun ola awon oga wa na Oluko olotu agba eto yi Femi Adefila ati olotu eto Femi online pekun ati olowo odan wa ni ayin Romeo Benju ni emi Segun Makinde ti se atokun eto jukoro ti kipa jukoro je nki wa pe ire o